àmọ̀ràn mi fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé ni pé kán gbogbo wọn kọ́kọ́ nígbàgbọ́ pé ìṣẹ̀ṣe làgbà ẹ̀sìn. Gbogbo ẹnikẹ́ni tó bá mọra ẹ̀ ní ọmọ Yorùbá kan kọ́ gbà pé ìṣẹ̀ṣe òun làgbà ẹ̀sìn ní gbogbo ibikíbi. Kádẹ̀sí tòótọ́ tọkàntọkàn ní kéèyàn má lọ church ní kéèyàn má lọ mọ́ṣáláṣí. Àrí pásítọ̀ tó tẹ́fá, àrí ìmáàmù tó tẹ́fá, ṣé ìmáàmù tó ń da ẹ̀rìndínlógún tó ní èṣù lẹ́yìn kùlé tó rí ogun tó ń bọ èṣù tó ń dá òbí sókí wá ní tá ń parọ́ tán wá jẹ lé lórí. Mo láwọn máàmù báyìí tó ti pé wọ́n ń dá òbí tán lóògùn lẹ́yìn kùlé tán bọ́ sókí wá ní. So bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Adẹ̀rí kìrìsìtẹ́nì náà tó pé ogun tí kìrìsìtẹ́nì míì ní lọ́wọ́ tó jẹ́ wòlíì babaláwo mi ò ní láwọn fá gidi àwọn fá tààràtàrà. So bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. So gbogbo ẹ̀ wọnú ara wọn ni. So ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ni pé ká gbà pé